Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Baba wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà. A dúpẹ́ tí ẹ mú wa wà láyé, mú wa wà láyé tí ó dára. A dúpẹ́ torí pé ẹ jẹ́ kí a rí èní ọjọ́rú àkọ́kọ́ nínú oṣù keje. Ògo ni fún orúkọ yín. A sì dúpẹ́ nítorí ire ìbùkún àṣeyọrí yóò rú fún wa lónìí lórúkọ Jésù. Àti wípé ẹ̀yin Olúwa yóò rọ òjò ìbùkún lé wa lórí láti ọ̀run wá tí àgọ́ wa kò ní lè gbà á. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a ó gbọ́ lẹ́ni yóò ṣe ọkàn àti ayé wa ní rere. Torí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa àti ọ̀gbọ́n wa àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Ẹni ọjọ́rú ọjọ́ karùn-ún oṣù keje. Ẹni ọjọ́rú ọjọ́ karùn-ún oṣù keje. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ pé ìbùkún láti òkè wá apá kìíní. Ìbùkún láti òkè wá apá kìíní. Nígbà tí a ó mú àkọ́sórí wa nínú ìwé òwe orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìlélógún. Ìwé òwe orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìlélógún tí ó kà báyìí pé ìbùkún Olúwa ní mú ní là, kì í sì fi làálàá pẹ̀lú rẹ̀. Kì í sì fi làálàá pẹ̀lú rẹ̀. Nígbà tí a ó mú Bíbélì kíkà wá nínú ìwé Genesis orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìlá títí di ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ìwé Genesis orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìlá títí dé ẹsẹ̀ ìkẹtàdínlógún tí ó kà báyìí pé nígbà náà ni Ísákì fúrúgbìn ní ilẹ̀ náà, ó sì rí ọrọ̀ mú ní ọdún náà. Olúwa sì bù sí i. Ọkùnrin náà sì di púpọ̀, ó sì lọ sí iwájú, ó sì pọ̀ sí i títí ó fi di ẹni ńlá gidigidi, nítorí tí ó ní agbo àgùntàn àti ìní agbo ẹran ńlá àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ̀. Àwọn ará Fílístínì sì ṣe ìlara rẹ̀ nítorí gbogbo kànga tí àwọn ọmọ ọ̀dọ̀ bàbá rẹ̀ ti wà ní ọjọ́ Ábúráhámù bàbá rẹ̀. Àwọn ará Fílístínì dí wọn, wọ́n sì fi erùpẹ̀ dí wọn. Abimeleki sì wí fún Ísákì pé lọ kúrò lọ́dọ̀ wa o, nítorí ìwọ lágbára jù wá lọ. Ísákì sì kúrò ní ibẹ̀, ó sì pa àgọ́ rẹ̀ ní àfonífojì Gérárì, ó sì jókòó níbẹ̀. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú. A lè ṣàpèjúwe ìbùkún látòkè wá gẹ́gẹ́ bí àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run tí ó máa ń mú gbogbo ipá ní ọ̀run, ní ayé àti lábẹ́ ayé ṣàánú tàbí ọ̀pọ̀ ènìyàn tí a bùkún láti ọ̀run wá máa ń ṣe àṣeyọrí níbi tí àwọn yòókù ti kùnà. Fún àpẹẹrẹ, nínú ẹsẹ̀ Bíbélì wa lónìí, Ísákì gbìn lásìkò ìyàn, ó sì kórè ní ọgọọgọ́rùn-ún. Ó túmọ̀ sí pé ó ṣe àṣeyọrí níbi tí àwọn yòókù ti kùnà. A lè tọ ipa àṣeyọrí yìí lọ sí ìbùkún Ọlọ́run lórí Ábúráhámù bàbá Ísákì nínú ìwé Genesis orí ìkejìlélógún ẹsẹ̀ ìkẹtàdínlógún pé ní bíbùkún èmi yóò bùkún ọ, àti ní bíbí sí èmi yóò mú irú ọmọ rẹ bí sí, bí ìràwọ̀ ojú ọ̀run àti bí iyanrìn etí òkun. Irú ọmọ rẹ yóò sì ní ẹnu ibodè àwọn ọ̀tá wọn. Ọlọ́run ti ṣèlérí láti bùkún Ábúráhámù kí ó sì bù sí ibi rẹ̀ nígbà tí ó bá yege ìdánwò nínú ìwé Genesis orí ìkejìlélógún. Alábàjọ tí Ísákì fi gbìn tí ó sì kórè ní ọgọọgọ́rùn-ún ní àsìkò ìyàn. Ísákì pẹ̀lú ní ipa láti kó ní gbígbà àti mímú kí ìbùkún látòkè wá di mímú ṣẹ láyé rẹ̀. Àkọ́kọ́, ó gbọ́ràn sí bàbá rẹ̀ lẹ́nu títí dé ojú ikú. Ísákì lè sá lọ wọ́ọ́rọ́wọ́ lọ́wọ́ Ábúráhámù bàbá rẹ̀ nígbà tí ó gbé e sórí pẹpẹ, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀ o. Èyí ní láti dùn mọ́ Ọlọ́run nínú. Èkejì, ó gbọ́ràn sí ìtọ́nà Ọlọ́run láti dúró ní Gérárì nígbà tí ní ìwọ̀n ti ènìyàn kò dàbí pé ohun tó tọ́ ni o láti ṣe ní àkókò yìí nítorí ìyàn tí ó mú ní ilẹ̀ náà. Àwọn tó bá gbọ́ràn sí ìtọ́ni látòkè wá nìkan ni wọ́n máa ń ní ìrírí ìbùkún látòkè wá. Màríà màmá Jésù Kristi sọ fún àwọn ọmọbìnrin náà pé ohunkóhun tí Jésù bá sọ fún wọn ni kí wọ́n ṣe o. Ìgbọràn wọn mú kí ìpèsè látòkè wá ọtí wáìnì tí ó dára jù lọ fún àwọn àlejò níbi ìgbéyàwó nínú ìwé Jòhánù orí ìkejì ẹsẹ̀ ìkarùn-ún dé ìkẹwàá. Olùfẹ́, ìbùkún látòkè wá dùn o, ó sì dára o. Láìsí ìbìnújẹ́, jọ̀wọ́ ayé rẹ fún Jésù Kristi.
gbé ìgbé ayé ìgbọràn tó pé sí Ọlọ́run. Wàá sì rí ìrírí ìbùkún látòkè wá ní gbogbo ọjọ́ ayé rẹ lórúkọ Jésù. Àmín. Kókó àdúrà: Baba, ẹ jọ̀wọ́ ẹ bùkún mi ní tòótọ́ kí ẹ sì jẹ́ kí ibi kí ó jìnnà sí mi ní orúkọ Jésù. Baba, jọ̀wọ́ ẹ bùkún mi ní tòótọ́ kí ẹ sì jẹ́ kí ibi kí ó jìnnà sí mi ní orúkọ Jésù. Kì í dùn kó pọ̀ sókè lọ́bẹ̀ oge ibi tí a ò fi àdàgbà ètò ọ̀run ṣíṣe kíkà ti ẹni sí nìyẹn. Olúwàbùkọ́lá aya kó tẹ́ mọ sí yẹn rere ìyá àwọn ọmọ rere ọ̀rẹ́ yẹn ní rere ló ka ọ̀run ṣíṣe tẹ̀ní nígbà tí a máa pàdé ní ọ̀la. Ó dàbọ̀.